mo ti fe wo gboro lo ni o sugbo mo se nbo e bi npa mi bo lati le ro nje gidi je o je gidi bo o ti gbagbe di fine cake ta ti je oni joni ni o se bi ta ti jo nja ladun jo ti mo wa ye o da je ka jo pade nbe kin to de sile odo re mo boda kun ja jo pade nbe opo lo ni bi to tutu ba se loko opo lo fi balẹ woku woku baye le ba ro nje to dun aju fufu ba die regerege ibi ta ti jo un adidu kan be nle yi o nje aje gbadun aje panu la aje dafun to lo ti sare ni lore define cake industry ni ile onje ti o siru e lagbegbe mo gbogbo onje ile wa ti toke okun lo fi agbala define cake se yewu spaghetti oloyin mama re isu didi alaje panu ladodo ti sare ni lore rice atewa ti fun ni lokun jollof fries in bend define cake ore mi fried rice in be pelu mai fun are lo nawo sawon eran agimawo orisirisi eran jije lo wa nbe bi chicken turkey kan ma lata sue sue awon kan mo me lari dododo ti mo kan ni bale woku woku lo wa ni define cake ore mi bo ba fe lo jonja je gbadun ni define cake industry wa ni number 1 Coca-Cola Road nilu Ilorin e le pe Dr. Oluwasegun Oladokun oludari ati oludasile define cake sori number 08035265675 tabi 08038272076 define cake olonje ajepan la define cake you are the best olorun baba lola o Olorun baba biye Olorun baba lola o Olorun baba biye ko seni to le ba opin ogo Olorun baba lola o Olorun baba biye Olorun baba lola o Olorun baba biye ko seni to le ba opin ogo Oluwa mimo jaji ofa oro gbogbo lase ase gbogbo kiki isele oba to n gbe inu airi sise iriri otiti ngbiri oba to n da pa oba to n da kun oba ti n pani lai ni salaye mimo oba ti ki toru aye ko to lo olorun agbaye gbarun loran jesu olugbala wa sile aye ko wa tun le aye se jesu ohun wa ku laye tan awon ojisi olorun ti won pera won ni woli ti won pera won ni pastor won wa da jesu olugbala idinu ti okan lara iko aditu toruko re nje se yi asa ni fi lo se iwadi nipa awon woli eke asiri opolopo awon pastor titu asiri opolopo awon ojisi olorun titu seyi asa ni wa adori okodoro nwa pe o seyi asa ni eje alo to ama lo na ni amo nto dun mi ni wipe olumayo wa omo orin satola en to so wipe ka je ama lo gangan ohun na lanfani lati tele wa lo mo nitori wipe o ti wa laya olugbala ama emi oluwa nse yi asa ni bodi ayanda ati baba okodoro ati gbogbo iko aditu toku akeru soko awa tesiwaju ni rin ajo na asiri opolopo awon pastor tu o on le fi mo wipe looto opin aye la wa olon na la mo ki olon na la mo ki oba gbogbo ogba oba gbogbo aye oba gbogbo akoko oba ojo gbogbo oba to da ise nla kale wipe kawon eyan o ma se ki won fi ma rokele buje ti won wa fe bale si ohun je iye un awon iransi olorun eke awon ti won pera won ni iransi olorun e mo pe mo se leri ninu agbara bibeli wipe pelu ogun olorun asiri pastor mi o jade ohun na le fe ma wo yi opin aye ti de bo la se mo ona ta fi mo ohun na lo fe ma wo yi ikore pon looto sugbon alagbase o to nkan kan awon iransi olorun ta gbojule ta gbokanle won ti mule aye yi won ti sera darada won ti sera ranun won ti baye je oju wa ngba wa ti laarin igboro oko yi ani pe olorun ti soro tan oni ki se gbogbo awon ti npe mi ni oluwa oluwa ini won de bi ijoba olorun
gbogbo àwọn tá ń pè táyì ń pè ní pastor ọ̀pọ̀lọpọ̀ wọn lọ́lọ́run ọmọ àwọn tó lọ́run ọmọ lẹ́yìn wà ń pè pastor yìí bíbélì ní èmi mọ àwọn àgùntàn mi sì mọ̀ mí sẹ́ni tẹ́ ń wí ẹni tó lọ́run ọmọ ẹni tá yí ọmọ tẹ́yìn lọ́lọ́mọ bọ́ọ̀nì ìwà wọn èrò wọn ìṣesí wọn bíbélì nípa rẹ̀ lábì mọ̀ wọn àwọn ìránṣẹ́ tábìlì lásán ní ẹjá fún ni alánilọ́wọ́gbà olójú kòkòrò oníjìbìtì olè ọ̀lẹ́ ọ̀kánjúà alágbèrè gbansága afúnni gbogbo wà pálapàla wọn wọn tí bíbélì ni ká má rí lọ́wọ́ wa mọ́ ọwọ́ wọn lẹ́ẹ̀tì bá ẹ̀ ti mọ̀ wọ́n pàṣẹ wọn bá ń bí. Jẹ́ kí n kọ́kọ́ fi àwòrán yìí hàn ọ́. Ìwọ wọn fídíò tó ń wò yìí orúkọ pásítọ̀ ìyàmọ́ jẹ́mìràdà. Ṣé a mọ̀ wípé bíbélì jẹ́ kó yé wa pé ní ìgbà ìkẹyìn ìgbà ewu yóò dé. Gbogbo èèyàn ló sì gbàgbọ́ tó bá jẹ́ kìrìsìtẹ́nì tòótọ́ wípé àmì ìgbà kẹyìn ní àmì 666 ìyí ń àmì ẹ̀fà ẹ̀fà ẹ̀fà. Àmọ́ Reverend Miranda ó pa láṣẹ fún gbogbo ọmọ ìjọ rẹ̀ pátápátá wípé gbogbo wọn ni kí wọn ó gba àmì ọ̀hún sára wọn. Ìwọ náà mọ wò ó ẹni tó gbà síbi ẹ̀yìn ọrùn ẹni tó gbà síbi ọwọ́ ẹni tó gbà síbi ẹsẹ̀ ẹni tó gbà síbòmíì gan tí ò farahàn níta òun fúnra rẹ̀ wá lọ sórí CNL ó lọ sọ wípé òun fi ọwọ́ sí nítorí wípé Jésù tó gòkè lọ táwọn èèyàn wò lọ nínú òfurufú lọ́jọ́ kìíní àná nínú bíbélì Jésù ọ̀hún ò ní padà wá mọ́ òun gangan ni Jésù tóun ti dé báyìí. Miranda ló ń wò ń o iṣẹ́ Olúwa ti di nǹkan. 666 Antichrist means do not put your eyes on Jesus Christ of Nazareth. Put it in Jesus after the cross. And that's you. That's me. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tá a ní lásìkò yìí ìránṣẹ́ Ọlọ́run kọ́ ni wọ́n mọ́. Èmi ò sọ pé kò sí pásítọ̀ gidi mi ò sọ pé kò sí wòlíì gidi. Àwọn kan bẹ tọ́lọ́run ọba pẹ̀ tó ránṣẹ́ tí wọ́n sì ń jíṣẹ́. Àwọn kan bẹ tọ́lọ́run ọba òkú tó jẹ́ páwọn ni wọ́n pera wọn. The charismatic 61-year-old DeJesus claims millions of followers, most in Latin America. His sect does have hundreds of churches, cable TV stations, and says it brought in $1.4 million in donations last year. And he boasts of a rapidly growing presence in the United States. In an interview with us in September, he declared, I do greater things than Jesus of Nazareth, much greater. Miranda lori ohun so po ni Jesu. Àwọn ọmọ ìjọ rẹ̀ gbogbo wọn ni wọ́n ti gbà mí 666 tán. Ìhòrí wọn ló burú bí egun tí ń léwèrè sáwọn ọ̀kàwé ìfihàn ni pé ní kẹyìn ọjọ́ àmì kan wà ẹ̀fà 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 wọ́n ti èṣù ti báyé wọn jẹ́ èṣù ti ra wọ́n yẹ̀ ọ̀rọ̀ ọlọ́run náà ti wí ó láwọn tá a fi fún iyè ríra àwọn tá a ti fi fún iyè ríra a ti fi wọ́n fún iyè ríra ni bí wọn ọba fi wọn fún yẹ ríra ìtí ọlọrun sọ ìtí ìṣẹlẹ láyé ìkí lọwọ kù èrí ibú àtòsí tí wọn wáyé wá ṣe ni ẹlòmíín náà sì burú jù bẹẹ lọ ọlọrun ni ó gbà lọ wọn. Ẹ jẹ́ kí n wá bọ́ sórílẹ̀-èdè Nàìjíríà. Ìbẹ̀lẹ̀ ti mọ̀ wípé wọ́n ti bá sí ọlọ́run jẹ́ pátápátá ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí wọ́n ń pera wọn níránṣẹ́ ọlọ́run. Má sọ bẹ́ẹ̀ mọ́ ẹnìkan ò lè bá sí ọlọ́run jẹ́ ẹni ó bá bàjẹ́ lókù iṣẹ́ ọlọ́run ò lè bàjẹ́ àwọn tí ó bara wọn jẹ́ àwọn tí ó fọmí bara wọn jẹ́ wọ́n fọtí bara wọn jẹ́ wọ́n fọwọ́ bara wọn jẹ́ wọ́n fọjú kòkòrò bara wọn jẹ́ wọ́n fi tí wọ́n jẹ́ wọ́n fi bara wọn jẹ́ iṣẹ́ ọlọ́run ò lè bàjẹ́ ẹni ó bá bàjẹ́ ló ṣègbè ló ṣe rí ibú òun lọ ṣàgbákò. Ǹjẹ́ ẹ rántí ọkùnrin kan tí wọ́n ń pè ní Reverend King òun ló ní ìjọ Christian Praying Assembly KPA Center tí ó wà ní Àjàó Estate Lẹ́kọ̀ọ́. Wọ́n máa ń bọ pásítọ̀ yìí bí ìgbà tí wọ́n ń bọ òrìṣà ni o. Àwọn ọmọ ìjọ rẹ̀ máa ń bọ bí ìgbà tí wọ́n ń bọ òrìṣà. Fọ́tò rẹ̀ lẹ̀ ń wò ó. Reverend King wákàtí mẹ́wàá gbáko ni Reverend King fi máa ń ṣe ìsìn ẹ̀. Bí ẹ bá ti wá wọlé sínú church
te ba ti bere isin yin enikan kan o lase ati jade sita mo be eyan ba jade sita bo ba pada wole yo wa je iya o ti ni ye egba ti o je ojo kan Reverend King wa so pa won omo ijo un awon mefa won si agbere o wa ko won jo o wa dana sun won o se idajo lowo ara re o dana sun omo ijo re wi pe won si agbere owo panpi olopa wa to won wa gbe Reverend King won lo ti mole won gbe ju sewon bi Reverend King se wa tun wa lewon awon oponu amukun meko eyan awon dindirin ti won sin labe re won tun wa lo sogbe ewon won tun ma lo ma sin won tun lo ma bo gege bi olohun won Reverend King fi papa elewon kan sun ni won ba gbe ku olugbe ewon teko won gbe lo Abuja awon dindirin oponu ti won sin won tun wa wo moto logbe ewon Labuja won tun lo ma sin elewon logbe ewon won tun gbe ku Labuja won tun gbe lo Kaduna awon oponu tin sin won tun wo ko won tun lo sin nilu Kaduna ibo laye lo e si gba wa eyin ran si Olorun gidi opin aye ti de Reverend King bibeli ti pari oro o ni ta leni to wi nigba ti Olorun wi o legbe ni fun awon tin sin se won o dabi won awon eyan ran bi iru won na le ri nbe egbe ni fun yin gaga bi bibeli ti wi wo unto you e wo iwadi tun lo lowo lori pastor kan o okikiti kan looto ni egbeda nilu Eko okikiti kan pastor to bu omo tuntun mori yota okikiti kan amemi o ni dede so afi tin ba se wadi re finifini igba na le to mo boro ohun se je gan opin aye ti di e mo gbagbe se ranti okunrin kan to lohun fe ba kini hun ja lojo si nibadan pastor daniel abeyin eyan ti gbagbe ibi te ti ma mo popin aye ti denu to ba ja wi pe kini hun o fa ya perepere lojo na ohun na o ba ti dolohun awon eyan kan ti won o mo bo lowo ti won o mo bo lese awon eyan wa n bo eyan won o bo olohun mo won sin eyan won o sin olohun mo eyin pastor won yi olohun o mu yin o nitori wipe e fe ba si olohun je isi olohun o si le baje eyin gangan le baje eyin te ba gbagbe eja ki n tun na yin leti pastor ajanaku on ni alase ati oludasile Christ Revival Victory Chapel International eleyi to wa ni Ayobo ni Ipaja Leko pastor ireti pastor to pe alabi igba kan igba ti won ku ni ojo keji ojo ti won ku iwadi je ko ye wa wi pe awon ogboni ti won je 27 ni won lo le won ibere temi fe bere lowo gbogbo omo Nigeria re kini ogboni lo se nile pastor awon ogboni lo bere eto ti won lowo pastor gege bi ileri ti won ti jo se lati nu mule tele nkan kan wa ya mi lenu mo wa daarin igboro Eko mo tun wa ri won tun wa le poster pastor Ajanaku kaakiri awon eyan tun wa lo church pastor Ajanaku egbo sori eyin eyan ti ku gege bi oruko Ajanaku ni sẹyin èèyàn ti kú nínú ẹ ti kú níyè ẹ ti kú lọpọlọ àmọ onísẹfẹ dé lọjọ kan ẹyin ẹ wo pastor tẹ ń wò yìí godson akubio òun ni aláṣẹ àti olùdarí ìrìjọ tí wọn ń pè ní the mantle of breakthrough deliverance ministry ní Ìkòròdú Lẹ́kọ̀ọ́ ẹ mọ owó ẹni tó pera ẹ míràn sí ọlọ́run o ọwọ́ pálábá rẹ ló ségi ẹ ráwọn fake money ẹ wo fake money ìránsí ọlọ́run tó ń ṣe fake money ìránsí ọlọ́run ó ń ṣe owó ayédèrú ibo là ń bá fẹ́ ránṣẹ́ lọ ibo ẹ̀rí wọ́n ti wá mú ìgbà tí wọ́n wá mú tán ọ̀rọ̀ tí ìrànsí ọlọ́run tó ń ṣe fake money ó sọ ni wípé èṣù ni
is a Satan. You know, even Judas, Judas Iscariot, he's a good man of God. He's a good man to Jesus, a good disciple. But when Satan pushed him before, see also Peter. Peter was also good to Jesus, but at the right time he denied Jesus. Koda won mu won tun mu kan lara awon boyfriend bi omo re nitori pe ohun na ba won gba laro owo yi lowo omo re igba ti o na won gba mu powo fake lo na ewo won nitori Olorun bibeli ti pari oro o ni ife owo ni gbogbo buburu gbogbo awon eyan to ba ti fe owo ju Olorun lo ba ye won ti rinu iru won ese eyan Olorun ife owo ni won fe awon olori ibu ti bibeli to ka si ni orilede yi ni mo ti ri wipe iran si Olorun o mu ogogoro yo ko to di wipe bo sinu source o lo waasu ko ye won ni bibeli wipe alariwole ati lile alaya ni oti weni enikeni ta ba fi teje to tun pomo asiwere ni gbogbo eda ti nba muti tabi mu koko to waasu asiwere ni bibeli pe abe tun ri orisirisi iwa ti won hu ni ọpọlọpọ ninu won akọ ororo sita won so wipe angeli lo wa ja ororo siwaju ile awon nigba tawon tori okede awon sun sinu ile leyin igba tawon gbadura tan angeli won akọ sawon wipe kawon o silekun kawon o jade wipe ororo ti wa niwaju ita won wa akọ ororo wa sibi isoji won mo ta ororo kan ni 100,000 awon eyan o si mo ra ororo kan 150,000 awon eyan o si ma ra edakun iru ise wo lororo fe se to fi wa di po won to bayi ororo melo gan ni Jesu ta nigba to waye bibeli ti pari oro oni ta le ni to wi nigba ti Olorun wi olegbe ni fun awon ti sin se won o dabi won awon eyan ranran bi iru won na le ri nbe egbe ni fun yin gaga bi bibeli ti wi ẹyin tí ẹ ń gbọ́ mi àtẹ̀yìn tẹ́ ń wò mí ẹ fúnra o ìntẹ́ fi máa dá wọn mọ̀ òun ni mò ń sọ díẹ̀díẹ̀ yìí ẹjá tún ti bí ìsánáká tún kíyèsí oògùn àwọn pásítọ̀ kan bẹ tẹ́ ẹ bá pè wọ́n fún sọjí wípé kí wọ́n wá bá yín ṣe ìsọjí àwọn sọ páwọn ò lè sun mísàn o òtẹ́ẹ̀lì làwọn ó sún o tí wọ́n bá sì ti ń bọ̀ wọ́n ti gbé ọmọbìnrin kan lọ́wọ́ wa ní interpreter àwọn ni inú yàrá kan làwọn àti interpreter ó máa jọ sùn wọn ò ní sọ pé ká ẹ gba yàrá ọ̀tọ̀ fún wọn interpreter àtolùsọ àgùntàn tí wọ́n jọ ń sunú yàrá kan náà nínú òtẹ́ẹ̀lì wọn ò lè sunmí sàn níbi tí ìyàwó pásítọ̀ ti lè wọlé nígbà tó wù ú wọn ò ní sunmí sàn níbi tọ́mọ pásítọ̀ ti lè bá wọn gbómi wọlé wọn ò ní sunmí sàn níbi tó jẹ́ wípé pásítọ̀ lè wọlé pé bàbá ẹ jẹ́ ká sáré gbàdúrà ìṣẹ́jú márùn-ún àmọ́ wọn ò gba òtẹ́ẹ̀lì àwọn àti interpreter ni ó sunbẹ̀ kí ló wà láàrin yín sà àti interpreter. ìyàwó bàbá nínú ẹ̀mí nù. àmìtẹ́ tún fi máa dáwọn kan mọ̀ rèé àṣírí àwọn pásítọ̀ tó ń tú yìí àtẹ̀yí tá ń tú yìí èmi ò sọ wípé kéèyàn ó mọ́ gbógun dìde o àmọ́ tó bá jẹ́ wípé lóòótọ́ kì í ṣe pé bóyá mo gba àbẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ ẹnìkankan kí n tó sọ gbogbo ohun tí mò ń sọ yìí bí èèyàn bá torí mi jòkóó tó jáwé tó jégbò tàbí torí mi jòkóó lórí òkè olóhùn fẹ́ ránṣẹ́ bí kan sí mi ọlọ́run ó da olúwa rẹ̀ padà sọ́run o. ẹjọ́ wí bẹ́ẹ̀ ọ̀rọ̀ ọlọ́run ni mo fi bá a sọ̀rọ̀ ó ní olúwa gbógun tàwọn tí ń gbógun tì mí fìjà fún àwọn tí ń bá mi jáde àsọ̀rọ̀ àpáta mú kó o sì dìde fún ìrànwọ́ mi fún ọ̀kọ́yọ́ pẹ̀lú ọlọ́run ó ní ta ni ìwọ òkè níwájú sẹ́rú bábẹ́lì ọlọ́run ó sọ ọ́ di pẹ̀tẹ́lẹ̀. a jẹ́ pé kó máa fẹnu pín ogún ara rẹ̀ ló kù torí ẹni tọ́lọ́run bá ti mú lójijì kò ní láǹfààní àti sọ fún lọ́yà kó kọ́ nǹkan kan mọ́ yọkàn máa fẹnu sọ ni wípé lágbájá ni ẹgbẹ́lẹ̀ ti bí fún tàmẹ̀dù ni ẹgbẹ́ mọ́tò fún kò ní lè kọ́ lẹ̀ mọ́ èmi bí ọlọ́run wípé kó ṣe bẹ́ẹ̀ fún wọn tí wọ́n bá robi sí mi. bẹ́ẹ̀ bá pa àwọn kan ní sọjí àti bíi tẹ́ ẹ ti pè wọ́n ni wọ́n ti máa béèrè wípé èló lẹ́ san fáwọn. níṣẹ́ ọlọ́run. èló lẹ́ san táwọn bá dé tí pásítọ̀ bá wá níhà ẹ kúkú mọ̀ pé jọwọ́ ò lágbára à ń gbìyànjú náà ni pé kọ́lọ́run ó gbé wa jáná káwa náà o kọ́lọ́run ó gbá wa náà sókè kí jọwa náà tóbi afẹ́fíṣe evangelism táwa èèyàn kan lè mọ wá sí chọ́ọ̀chì wa náà ni
oni so je wa ma so wi pe ohun ti mo le se fun yin ni wi pe gbogbo owo ti mo ba kojo ninu church yin ko to di pe mo kuro nbe emi ni ma ko lo owo to ni du ona loruko jesu bi baba to pe won ni soje to na ba wa farama to ni o da daddy asati efeke wa e mo pa ngbo kiki yin to ni soje ba ti wa de gbogbo adua ti o pe boya soje ojo meta abi soje ose kan gbogbo adua ti o pe ko to ku o ninu soje gbogbo adua ohun owo ni won fi gba okan ti e be oluya o ni won mo ko wo to to si sabo wa soje fo didi ojo meje leyin ojo meje o pale gbogbo owo mo ngba ti eso ri ofe o ti kowo sa lo onu olorun o mo gbo oluwa ni kin pe adua yi fun eyan meta eyin meta yen e mo bo pelu 10,000 lowo yin bawon eyan ba ti da jade girigi 10,000 adua ti o pe oni ni tumo kankan yo tun dawon eyin pada pe adua ti mo fe pe bayi oluwa leyin te ba ni 5,000 lowo ni ke ma bo ke wa gba e dakun ijo ololuwa de ni tin nawo adua hey opolopo ninu won wa ni e fi phone sise foluwa ibi teru olorun tin ba mi ni gbogbo ohun ti won ba so oluwa oluwa na ni won ma ti mo lorun e fi moto yin sise foluwa won gba moto lowo oni moto awon ayederu pastor to je wi pe won kan fe lu jibiti ni se ko ye won wi pe olorun ni ohun fe oninu didun olore kesi abi ti patipa se kesi ti pati kuku eyin ogbon bi ti bebeli wi pe o ni fi fun mi o si fi fun o osunwon to ko dara dara ki male olorun lohun fe kesi pati ti pase oluwa ni ko fi se bayi olorun oba wi pe oni ta leni to wi nigba ti olorun wi egbelese dani eyin e wo aworan te n wo yi oruko eni te n wo yi ni won pe ni Reverend Dr. Joshua Talina on ni alasin ati oludari ijo the Shepherd House Assembly International to wa Labuja eyin na wo baba yi dada o ibi te ti mo wi pe ibi toro awon iranse olohun nlo ko ye opolopon awe eyan eru si wa nba emi wi pe boni se ba de nko ojo kan ni baba idide ninu ijo oni opolopo awon eyan ti won wa ninu ijo yi in lawon aje awon emere awon so ni won fo nitori aye won olohun na wa fe fo nitori oro aye won loni lati ba won koju aje atoso atawon emere any wizard flying in the night I Joshua Talina I fly I jam them I jam them in your village in your compound baba Joshua Talina o wa joko sori aga omo ijo mefa won wa gbe aga soke e ma wo hey Jesu won si fe baye yi je ko to dipo de e wo baba lori aga eyan mefa ohun lo gbe baba ru yin tori olohun baba wa lohun fo ni baba n fo se bi Joseph ayo dele baba lo la se bo se sise re re ko to dipo ku ton ba je pe bi baba yi se sere soruko re o wa di ohun ti won so titi di akoko yi eyin na e funra aye igan ti ati wadi nteni kaka o le so wi pe bo se nlo re opolopo ninu awon iranse olohun ni won fo mo ijo won se ogun owo won tan mo ijo won ni pe ko wa so oru ko gbodo dagbere foko re ko gbodo dagbere fawon omo obirin olobirin boyo tun loyun nnu lati ko gba na beyin oba jo lori ibu lati mu oyun wa obirin le se jade nle labe oko re ti o ni so bi ti lo foko yẹn bá wá fi sògùn owó ń pẹ́ wọ́n tó fi sògùn owó ẹni ó bá rí bẹ̀sẹ̀bẹ̀sẹ̀ ní ẹ̀bẹ̀nsẹ́kísẹ̀ wòlíì tí ń jórí ọká jórí èrè tó ọká mọ́ náwó tí ń sígbẹ́rẹ́ sí ọ lábẹ́ ọyàn tí ń sígbẹ́rẹ́ sí ọ lójú ara ọmọ pẹ́lẹ́ rí ibú àbúrò lòsì bí ìwọ náà ni ṣé èèyàn gidi ni ṣé wòlíì gidi ni ṣé bọ́ orírù rẹ̀ nù bíbélì ṣé jọ́nù lọ́bá lọ́wọ́ rẹ̀ ni àbí mose àbẹ́lìjà àbí jésù àbí pétérù àbí apọ́stù pọ́ọ̀lù àtàwọn.
kirika ti si gbara si oloju ara won si lori oyo won ni afi ka won bi kini kan ra ete ka won to bi kiss ra o mo ko ti seri budana o ti jori eju agba ko mu o ina mu o opo wo kuri oun lo wa paro nle po un lodo re oun kan igba ti o ba fi ndojo keji won ni ri mo e dakun ni bo la mbaye lo gan ibo ni se ran si awon eyan lo bo la won woli eke yo se ni baye je tan eyin te je woli olohun gidi e dakun esan nu awon eyan e ke pe olohun e je ko olohun o gbo yin ala won kan to ma nse kini kan ti won ba won so si yin ti won jale do nbe ti won wa se soji nbe won wa so wi pe ko foto awon omo re to ba bi to ba jo mo marun lo bi won so pe ko mu foto yen o fe gbadura ni o won wa so pe ko fi 5000 sara foto eni kan kan ko fi sinu envelope pelu re wi pe ta won ba tin gbadura o wa mo so pe owo to fi sara foto lagbaja mo fi ra emi lagbaja lodun yi iku o gbodo pa owo to fi sara foto tamedun o fi ra emi tamedun iku o gbodo pa owo to fi sara foto kini kan o fi ra emi kini yi iku o gbodo pa won wa gbadura tan won ni oyo foto ku oko kowo le o so ke ma je ni ogo gbon kale ro mo tu je bi isu awon eleri ibu gbogbo aturo tabi elubo ngba won ti ri mumu be won ri obe agudun rira mi be o to gba towo eje awon fowo la ku hey jesu ibo la mbaye lo asiri awon pastor le ngbo yi e ma ma woli eke bo ba ti dejo yin e ma pastor eke to ba ti dejo yin e to tun wa je kaye bi ibere o opolopo nu won ni ta nka sifi won la nka sifi yo si se foju meji pere yo espaya e be gbe ba se pori ti agan dori kodo opolo re dori kodo ori re ti ku bi isu si agbara ole mo espaya when you God gives without repenting me Allah ni lada to po Allah la wa fi we ni kankan pa ba ti reyan to ni agbara Olorun es so fun gangan po ni es paya lo su ti nbo olori ibu ni lati jo to Olorun ti ta so mo so mo es paya ada ile ile es paya o gba ti yo ba nile kanan kile oku ile oya sa ni e wa ni agbara Olorun es paya koni koni da fun laye atun atomo re to lagbara olohun es o gangan es paya laipe expire is as for date o ti mu eyin na tun wo eni tan wo yi ni won pe ni pastor Daniel o kan duro laarin awon omo ijo re lojo kan o lohun fe ko won lo sorun apadi olohun o Pastor Kawa Majola Rua Padi Egbon Toso. I want to lead people to a place they've never been today in this church. But I'm taking you on a journey. Wake up. I'm taking you to hell. I'm leading you to hell. See how hell looks like. Say one baba one ma just in party wo. Want to don't run party yo. Want to party still up. In nothing don't want to run party. Want in party wo. Won baba se n pariwo sa to tun wa ko won pada de latonu apadi o wa so pe ohun fe fun won ni ohun je tutun je. Okay, I see food outside. Look at that, look at that food. Ohun je ti won o ti jeru re ri emi o ri iru eleyi ri olohun ki lo de awon eyan wa fe baye je won fe bale aye ije kin lo de olohun pastor wa pase fa won omo ijo eyin na ma wo egbo look at that food. Be quiet. Okay, go and eat, go eat outside, go quickly. Jade ki won lo ma je koyeko e ma wo awon eyan ba se nbu koyeko je bi eran wo awon eyan bi won se nja koyeko bi eran olugbala gba mi wo awon eyan ba se nja koyeko bi eran iye won osisi won ti ku ninu emi won ku ninu ara won wa nja koyeko bi eran olugbala ki lo de eh
ọ̀rọ̀ wọn ọ̀yà mi lẹ́nu wọ́n fi jọ ìran babababala bàbá wọn Nebuchadnezzar ni sọ náà dọwọ́ délẹ̀ bí ẹranko ọjẹ kókó ọjẹgbẹ ọjẹ gbogbo ẹ ìran Nebuchadnezzar ni wọn àwọn olórí ibú gbogbo àtọ̀gá wọn àtẹni tí ń kọ́ wọn lọ́rùn àpáàdì àtàyé wọn ti ń jóná wọn jóná dọ́rùn ni àbí kí wọ́n rí fẹ́ǹtì ta ni ẹ̀wà ṣe dì ní france fáwọn eléyìí. láì ṣe Nebuchadnezzar tọ́lọ́run fìyà jẹ níjọ́ sí ẹwọ́ pásítọ̀ bó ṣe ń fìyà jẹ àwọn ọmọ ìjọ rẹ̀ ṣe bá ṣe rìn tá a fi dọ́rùn rèé. mo pé ẹ̀yin òjì sí ọlọ́run tòótọ́ tọkàntọkàn ẹ gbà wá ọlọ́run gbà wá jésù gbà wá ẹ̀mí mímọ́ gbà wá lọ́wọ́ àwọn olórí ibú gbogbo wọ̀wọ̀n yìí ẹ má wọ̀ rẹ̀ ẹ̀yin èèyàn ọlọ́run o. àwọn ìránsí ọlọ́run tí wọ́n ń pera wọn níwọ̀nsí ọlọ́run tí wọ́n èsè ránsí ọlọ́run yìí wọ́n ń bayé jẹ́ ẹ̀rù ń bà mí níbo ni ọ̀rọ̀ yóò padà já sí ọlọ́run. bọ́pọ̀lọpọ̀ nínú wọn bá lóun ṣe deliverance fáwọn èèyàn yóò máa fọwọ́ ti àwọn èèyàn lórí táwọn èèyàn ò bá ṣubú yóò tún na ìfàsẹ̀ sí wọn yóò fẹsẹ̀ kọ ẹsẹ̀ wọn méjèèjì papọ̀ wọn a tún rélulẹ̀ ẹ gbà mí nítorí ọlọ́run ṣé tipátipá ni. ṣé bó ti rí lọ́jọ́ pentikọ́sì mu pàtàgbára ọlọ́run dá ní ọjọ́ pentikọ́sì pàtàfojú sọ́nà parí torí wọ́n sì rí ẹ̀mí gbà rán agbára rán agbára olúwa. Ran agbára olúwa kí ó sí pàǹtí sí wa bí ẹ̀ lànà ni agbára ọlọ́run balẹ̀ gbogbo wọn kì í ṣe pé ń tì wọ́n lọ́pọ̀pọ̀ bẹ́ẹ̀ bá ti rẹ́ni tí ń tìyìn tí ń tarí èèyàn olórí ibú ìránṣẹ́ sátánì ni. ẹ̀rù ọlọ́run a sì máa bà mí. arábìnrin tẹ́ ń wò yìí àwọn ni wọ́n ń pè ní pastor Mrs. Isoken Okudai aláṣẹ àti olùdarí ìjọ HOP ministry tá a lè pè ní Hope ministry aka Holy Ghost Deliverance Center eléyìí tó wà nílùú Benin. àbẹ́ ríran sí ọlọ́run ẹ wo rúurun tí màmá ṣe sórí wọ́n tún la pátì bí àwọn olóṣó. ìyá wòlíì pastor Mrs. àwọn ni wọ́n la pátì sórí bí àwọn ti ń gbéṣẹ́ yìí. àbẹ́ rí nǹkan ara èèyàn ò yá wọ́n wá mú wá sọ́dọ̀ mọ̀mọ́ wípé kí wọ́n bá wọn ṣe ìtúsílẹ̀ fún ìyá kọ́kọ́ ní kí wọ́n dé lókùn náà wọ́n wá dé lókùn tán àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ onítọ̀hún lẹ̀ ń wò nínú mọ́tò tó ti kú. ẹ wo bẹ́jẹ̀ ṣe ń kan lára rẹ̀ sẹ́ni tí wọ́n ń gbàdúrà fún ẹ̀jẹ̀ a máa jáde lára rẹ̀ ẹ̀jẹ̀ ló ń kan lára rẹ̀ ń wo ibo là ń báṣẹ́ ránṣẹ́ lọ àwọn onítùsílẹ̀ àdàmọ̀dì yìí níbo ni wọ́n ń báṣẹ́ lọ oníṣẹ́ ó sì dé lọ́jọ́ kan òpin ayé ti dé ẹ̀yìn èèyàn òpin ayé ti dé àbẹ́ ẹ̀ríyà ẹ̀ríyà bó ṣe ń ṣe àwọn àbúrò ẹni tó kú ní ń sun ẹkún yìí ẹ wo bí wọ́n ṣe ń sun ẹkún tí wọ́n ń faraya ẹ wá pa ìdílé onídìílé lẹ́kún. Doctor of the disease Mrs. Omoige Osas claims that she suspects foul play in the matter. They beat him to death. So the clothes that he was wearing before, they put the clothes, they beat him up and clean him up and wear another cloth. They said they want to take him to the mortuary. We said no. Lórí pé ẹ fẹ́ ṣe ìtúsílẹ̀ ìyá Isoken ìyá tí ẹ kàn máa pè ní olóṣó tí ń gbéṣẹ́ ẹ gbọ́ bó o ní ẹni tí wọ́n ń ṣe deliverance fún bó o ló ṣe dẹni tẹ́jẹ̀ nǹkan lára rẹ̀ ẹ wá ṣe deliverance fún ó wá kú tán ẹ pọn ọlọ́pàá ẹ sọ fọlọ́pàá ẹ wá mú òkú rẹ̀ ẹ fẹ́ máa gbé lọ mọ́ṣúárì ó ní o ọwọ́ ti tẹ̀ yá. ibo ni iṣẹ́ ìránṣẹ́ ń lọ. àwọn kan tún bá débi wípé wọ́n ti sín ẹsẹ̀ bí wọ́n bá dúró lọ́ọ̀kan tí wọ́n fi ẹsẹ̀ wọn báyìí gbogbo ẹni tó wà nínú chọ́ọ̀chì ni ó máa rélulẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. nǹkan kan tiẹ̀ máa ń ya èmi lẹ́nu. nígbà tẹ bá lẹ́yìn ṣe deliverance dẹ́n fi atẹ́gùn sínú máìkì tẹ abáfátẹ́gùn sínú máìkì fùn tán gbogbo èèyàn ó máa ṣubú lọ lórí àga àmọ́ kameraman tó ń yà wọ́n ò ní ṣubú ṣé kameraman ara rẹ̀ ò gbẹ̀mí mímọ́ ni àbí bó o ní. ẹ ní àṣẹ láti yọ kameraman kúrò lára àwọn tí ó ṣubú ṣùgbọ́n gbogbo èèyàn tó wà nù jọ bẹ́ẹ̀ bá fi ọwọ́ báyìí àwọn tó wà nù jọ ó ṣubú bẹ́ẹ̀ fi ọwọ́ kejì àwọn tó wà nù jọ ó ṣubú àmọ́ kameraman ti ń yà wọ́n kò ní ṣubú kí ló dé tóun èéfín ṣubú ó yẹ ká yí ọ̀pọ̀lọpọ̀ kámẹ́rà ó ti bàjẹ́ kí ló dé.
ẹ̀yin oní ìtúsílẹ̀ kó mọ̀ sí pé ewé burúkú ilẹ̀ fi ń rawọ́ ewé burúkú tí wọ́n fi ń rawọ́ ilẹ̀ fi ń rawọ́ tó ní sẹ́ bá dé bóò ni ó ṣe rí fún ọ. Ẹ̀yin wòlíì ọlọ́run gidi ẹ̀dẹ́kun ẹgbà wá lórílẹ̀‐èdè yìí ẹ̀rín ìránṣẹ́ ọlọ́run gidi ẹgbà wá lórílẹ̀‐èdè yìí ẹ bá wọn akẹ́kọ̀ọ́ lọ́hùn àṣírí àwọn ẹni bí yìí kò yẹ kó bò mọ́ lóòótọ́ ni jésù sọ omi di wáìnì àmọ́ ẹ̀rù sì wá ń bà mí o. Ẹ wo pásítọ̀ tó fẹ́ fún ọmọ ìjọ rẹ̀ ní pẹtrol mu pásítọ̀ lẹ́sẹ̀ńgò òun lòun fẹ́ sọ pẹtrol di apple juice òun lòun ó sọ di apple juice kí gbogbo ọmọ ìjọ wa máa mú ẹ wà àwọn ọmọ ìjọ máa ṣe ń ṣeré dédé o. Ó wá bu pẹtrol ó bù sínú gbá ó sáná sí iná jògbùà ó láti gbàgbọ́ wípé pẹtrol ni kìí ṣe nkankan míì. To them that were thinking that this fuel is juice, if you can look at that fuel, it looks like apple juice. How in the bait on apple juice? But it's not. With the flame that will burn here, that it is evident enough for you to have faith. In the book of Luke 1:37, here are lighted. So I'm turning it into a pineapple juice. I'm turning it into pineapple juice. The word is upon it. Ló bá gbé fáwọn ọmọ ìjọ àwọn náà mú ó ní bó lórí wọn ló dùn òun lẹ ń wò yí o. Ah, you want to drink pineapple juice? Okay. Wait. Is it nice? How does it taste like? It's sweet. Pastor tó ń fọmọ ìjọ ní pẹtrol mu ibo là ń bá sẹ́ ìránṣẹ́ ìlọ. Gbẹ̀ngà orin kan lọ́dọ̀ ọ̀bọ̀dá mi Adélakùn. Amana tètè wá o, amana tètè bọ̀. Ayé bàjẹ́ o, amana tètè bọ̀. Ayé dàrú o, amana tètè bọ̀. Amana ni ó tètè dé. Jésù Kristì sì lamana. Onólè tún lé ayé ṣe o. Àìrètí rẹ o bàbá afẹ́rojú rẹ. Bá a bá pẹ́ kó o tó dé tó. Dẹ́kun kà wá mọ́ àwọn àyànfẹ́ rẹ o má jẹ́ àdídàkudà ọlọ́run àwọn ohun ti dìdàkudà. Nígbà tí Joseph Ayọ̀ọ́délé Babalọla bẹ̀rẹ̀ ẹsẹ̀ ìránṣẹ́ rẹ̀ ní 1930 níbi tí wọ́n ti ń ṣe ìpàdé wípé ẹ mọ́ lòògùn ibẹ̀ ni wọ́n ti ń gbé òkú ọmọkùnrin kan kọjá. Babalọla wá dá wọn dúró ó wá gbàdúà ọmọkùnrin ọ̀hún wá jí ariwo wá sọ àwọn tó ń ṣèpàdé nù lé wá jáde kí ló ṣẹlẹ̀ wọn ní bàbá ló gbàdúà òkú tí wọ́n ń gbé lọ yìí ó jí padà ibi tí ìpàdé parí sí lọ́jọ́ náà nu. Àmọ́ àwọn èèyàn wọn ṣetán àti wá agbára ọlọ́run dojúdojúmọ́ bẹ́ẹ̀ bá dórí òkè Babalọla lọ́dọ̀ ọwá ibi tí bàbá ti ń kúnlẹ̀ tó ti ń gbàdúà ojú eékún bàbá hàn lórí àpáta ojú eékún tí wọ́n ti ń kúnlẹ̀ tí wọ́n ti ń gbàdúà ó ń bẹ lórí àpáta títí dòní. Ẹ̀yin ìránṣẹ́ ọlọ́run arebi pa. Tó ọlọ́run nìkan ni ó ràn wá lọ́wọ́. Ṣẹ́pẹ́ tọ̀ mí bá bá kúnlẹ̀ lórí rọ́ọ̀gì rẹ̀ bí ó tó ti ń gbá tó lòun gbàdúà eékún rí ọ̀hún ń bẹ̀rẹ̀ dọ́kílẹ́ẹ̀sì orí àpáta orí òkè tẹ́lọ̀mí lọ hòtẹ́ẹ̀lì ni àwẹ̀ lọ́mí mi sàbíìgì ilé oúnjẹ mèdèmédè láti bá wọn gbogbo owó ọjọ́ sunday ìní ẹ lọ ná bẹ̀ ẹ bẹ̀ lọ́mí kílẹ̀ tí ẹ pé tí máa dínwó yìí ṣọ́ọ̀bù rice ibẹ̀ láti bẹ̀ lọ́mí kánkẹ́ kù lẹ lọ́mí gbogbo ọbẹ̀ láti àwọn pẹ́ẹ́tọ̀ mọ́tò bẹ̀m̀bẹ̀m̀bẹ̀ lẹ́rìí wọn kò lè gba àwẹ̀ mọ́ ìrẹ́bẹ̀ ti dín fún bàbá wa àkàndé lẹ́dẹ̀ oṣù 18 lè gbà wẹ̀ kó tó gbóhùn ọlọ́run
baba wa ogundere odun mokanla le gbawe ko to gbo won olohun e ma ye ojo ti won ni ti baba lola ba kunle lasa o le ma kunle ti o pa okuta ti o kunle ni po didi ojo meta ti o ni dide bi pa to ba ti gbadura yo ma foju kan deju yo ma yaju kan awon olowo to wo sosi ni wo iye ti n pa ni wo ko ka de kuku dare loni mi sabiki dare loni gbogbo nje shopbread awon je tan gbogbo le nje aladidun laye le ba won nbe won irebe o wa din laya bi oya won le gbadura kan ko sase lenu mo iro ni ogun ti n wi magic lopo grey was ni fo wa ne buruku le lomi ko logun kankan ogun wo ogbo ni bi ngba o la won mo se ti won ti brain wash awon ni o pari ise o ba ni ba can help professor anani professor iro lopa o be paro nu olorun ni o gba lo yin eyin to je wi pe bi le nde ni yin e ti e ma gbo opolopo ninu won a ma so oro kan kinu na oro wo won a ma so ede teni kankan oni gbo won le so china po bawusa won da gbogbo e po mara won won so tapa won so gana won so gbogbo e mara won won la won fede fo iro ni mo wa lori oke ti o wa ni omaran ori oke ira pada lojo kan nibi ti woli owo la bi wa baba woli da do won la ibe ni ede aye de kan ti waye won si rodi di pastor o yo kola ku olorun o si towo re bapo o wa yo oruka jade o wa fe ma gba won eyan loruka edekun pastor ton ti oruka bapo lo le ijo sin hey pastor ibo la n baye lo olè ni eh le dadu o mo be ba wo di won opolopo o nde ni o wa nbe be ba wo apa won wa tun mo lo fun pa opolopo n gbe odidi ijapa saya nitori ipo fe wa su ah ori ire o buru were ara gadara lo na egbon re njo mi were ti be ladugo yi ni o ba ti eje o won fa wa gili ti sogun eku fun oyo agili ti alawo ba ma ku iwa ri bi ronde ori e buru bi egun ti nle were eburo were ara gadara ni oba ti eje iwo ran daran ben o lo si condemn it e tun woru se yanu yi mo tin ni lorile ede agbaje mi o ti tun riru se yanu yi ri amo olobo kan ta mi wi pe enikan na nseru re mo ti lo be bi e meji ko se loju mi won ni o je ki nso nipa ti e sugbon eje nso nipa ti okunrin te n wo yi ubat angel oni alaze spirit embassy to wa ni south africa ewo in te n wo yi ke ma se ro o bi woli ba ti n gbadua fawon eyan a lo n fe se miracle money loni opolopo ojo lo mo lo n fe se mechanical miracle ti o so wi pe awon moto yin to wa nle ti o sise e lo mo kiki e yo mo sise sugbon eleyi to n wo lowo yi gangan ni miracle money yo gbadua yo so wi pe receive money in your account receive money in your pocket receive money on your phone bó bá ti gbàdúrà yìí tán yóò ní káwọn èèyàn ó máa jẹ́ kàkà ń balansi wọn. What's happening? A never miracle money. This woman had no money on her. She's just put her hand in a back pocket. Look at that. The money has just appeared in her pocket. Jesus. This is 600 pula. 600 pula. 600 pula. Appeared from nowhere. Yo ni kawon eyan ma towo bo apo won ki won ma wo boyo wo wa nbe abi osi. Yo ni kawon eyan ma wori phone won sa lati tin wole. Opolopo o ma ra lati. Owo o ma de sori phone elomi. Elomi ori ewoya. Owo ni ya nko jade yi o. Se won na ri. Ori ma se nko wo jade won le kale leyo kankan. Iwo na wo nkan. Ẹgbọ́n irú iṣẹ́ ìránṣẹ́ wo tún leléyìí miracle money lóòótọ́ òun ni Jésù ṣe tó sọ wípé kí Pétérù kó lọ sódò kó lọ fi ìwọ̀ gbé ẹja jáde ó fi ìwọ̀ gbé ẹja jáde ó sì yọ owó lẹ́nu rẹ̀ ó fi sanwó orí
ama wi pe Jesu se be looto ama e kan soso ti Jesu se ru re na nu ti pastor yi mo ti dojojumo okun tawon eyan fin lo si odo re gan ti e ti dojojumo receive money in your account receive money in your pocket ibo la nbaye lo ibo la nbaye lo eyin ran si olodun gidi e kun fadua won ba oju yin je esin wo won niran eyin ran si olodun gidi won ba oju yin je esin wo won niran eyin tolorun pe ni tooto ni tododo awon eyan yin ba oju yin je esin wo won niran egbon se dandan ni keyin o tun fo ko le ko to se deliverance e ma kare iwo gan ni baba dindiri dindiri baba were ki won to prophesy fun o ki won to se deliverance fun won koko ni okoko re ko pada wa lotunla o ti feel form o so ko le yin won beere oko ya re won ko se to nse awa de enikan lowo won se deliverance won prophesy fun o ri pori ri o pe brainwash ni won ti brainwash awon eni won ti gba gbogbo data re won kan download fun oni tan ba ti fe se deliverance won pe awon kan won ni deliverance group lawon eleyi awon kan ordinary prayer group lawon eleyi awon kan counseling group lawon eleyi won wa gbe form fun yin oko isoro to gbe wa oko number re oko address ile yin o so mo ilu to nse gbogbo e lo ti wa ninu form to fe fill tawon pastor ba ti wa gori yota ti won ba wa fe waasu ibi ti won ba ti waasu lowo won wa daruko re lagbaja omo lagbaja omo bibi ilu bayi ni o isoro bayi lo nkoju e iru ogun to nja o ni won wa pe ni tin jade won wa ma bere loju gbogbo ojo wi pe se mo ri ori ohun na ni rara nja mo mo yo ni rara nja o mami yo ni rara nja ti jo pade ri yo ni rara lai mo wi pe form ibi deliverance lo ti ka o ti ka gbogbo osoro ti to n ba wa sinu church ibo le n baye lo ibo le n baye lo ki la ti ma saye si o ko ye mi aye toto aye toto aye mo olorun ni o gba wa e be ru olorun e gbianju e yi pada opolopo ninu won si ni nweju opolopo nnu won ma sin owo bi won ba gbo wole eyan lori bi igba ti electric shock eyan ni oluwa re gbodo kanle opolopo o sin owo otun elomi a ma sin owo osi ibogan la wa n ba lo bayi se ba se ma lo lo ni eh eru kan ba emi wi pe boni se ba de boni se ba de boni se ba de nigba ti pastor odidi pastor to ba gbe acid fo mo ijo tori po mo ijo ra moto to ni ko lo fi break awe to gba to ba dele ko mo so bi ti moto wa moto nbe lodo pastor kokoro re nbe lodo pastor ko mo so bi ti moto wa ko mo so bi ti ohun ti nbo ko sa wole lo ko lo fo mi ko lo fi break awe re to gba asi acid ni se ba se ma lo lo na ni omo ijo o ba wa mu acid tan iba ku iwo o ba wa ma lo moto abi moto ni opa e tun gbon asiri pastor mi kan won ma n pera won ni o awon pastor eke yi ma n pera won ni awon tolohun o pe ti won pera won won ma pera won sisoji won wa bara won se pade wi pe ninu church won bi mo se wa yi mo fe gun jeep kan ti won se gbede bayi oni soji to pe elo ni won ta jeep ohun ohun le ni boya bi 5 million ni abi 10 million yo wa ti daruko gbogbo awon ti won lowo ti won lowo ti won lowo ti won wa ninu church yo ti daruko won fun eh ohun o wa so fun wi pe ohun o ba ko 10 million jo o bon ba ti wa ba ko jo gbogbo owo to n ba ri leyin re ohun lohun o ma ko lo e wa wo bi o se ma se isoji re teru o ma ba awon eyan yo kan daruko ikan lara awon olowo yo daruko re gbawo Mr. Lagbaja omo lagbaja ise bayi le nse e ma jade bo lawon no ba ma jade bo lawon yo ma pariwo ori siri si ara tun ni won da iru won ni won ma pariwo lai saja aja la mo ti gbo keyan o ma gbo bi aja ninu ile ijosin
Do something crazy for the Lord. Do something crazy. Sin can be any tonja weary. Sin can be weary for long. And you know, boy, deny. Say a de totonani. Do something crazy for the Lord. Hey, Rolanti Marie. Only be a yet you will let him be back. Me also, what's a crazy pain? Eh, say what? What's it, Bonnie? Nipa, what young one walk back a pallet? Why one yoko lori a go go? 10,000. A go go. 20,000. A go go. 50,000. A go go. 5,000. It was similar, no nipe. Opalopa, what to yoko lori a go go logo? What to pad a sonu? Send 10 parking, 10 walking, 10 for long, let 10 worry bookie. It got to yoko lori a go go. Oh, kiss me. Passari or not, demo. I yell at him down. I want my real bottom. I got 34 bullet. Nonsense. Dora Pararu and I want Jesu. When you are confused, Jesu, call you back. Woman Josaki, no lay, Josie, or did the pastor think Josaki? Hello, me, opera, evangelist, no one. Evangelist, you got a poor no church in Latin January, Tito Fidi December. Evangelist, no, no. I did, Lere. Inglere wole wanji ko sani ti fe lo ku abule pe ko ngo lo din rere mo nigba ti awa sese daye ta kere awon eyan o gbe megaphone ni won mo wa su ka kiri gbogbo abule gbogbo oju titi awon so ji igberiko ti won fi njeri okan enikan ko wa jeri okan ma nu won nisin mo sa fe gun jeep mo sa fe lowo mo sa fe kole mo sa fe lo lu oyinbo odidi pastor awon ji rere ni won awon ajiyin bi na nbe a mo pe ni kokun a ma ajiyin rere anything se dada la won ma soki ipade kanu bi won se daru ile gbogbo omo kanu ni won mo won mo ipade yen anigba o a mo pe rere na won jeun gbogbo bi won se won ori pastor kini awon ni ere ni taye re da ti o mo bi won se wo lule a gbodo je kikini wole o keferi ni e ko le se joba le wa lori ke ni kan ta wa yi ta dale iro ni olori buruku ile gbogbo omo ajo ni o mo bi won ba dajo ru nisin won aji irere la won na sugbon la won bere ma re idiot e tun gbo eleyi pastor nitori ipo fe la America o si ta church atomo ajo pastor were ta church pastor didirin ra church lowo re ijo Jesu na le nta le ko wole ah ẹni tó ra tọ́ọ̀chì wẹ̀rẹ̀ ẹni tó ta tọ́ọ̀chì wẹ̀rẹ̀ ọlọ́run ó fìyà jẹ gbogbo yín papọ̀ ni. Bí orin ọ̀rẹ́ mi lẹ́kan rẹ̀ mi lẹ́kún ni ó ní ìgbà sáni gbogbo nǹkan o àsìkò sáni gbogbo nǹkan ẹ̀rọ ra ẹ̀sọ̀ fẹ́ ní kájú kọjá kókó kò ní jẹ́rẹ̀ bọ̀ kò ní dé bó ń tó ni ẹni lẹ́kún méjì lọ́jọ́ àgbàgbà láwọn bọ̀ wọ́n lọ ní láti pòfo dandan ni torí pé lọ́rùn bọ̀jẹ̀ dáa lọ kò ní jẹ̀rẹ̀ ìlú ẹ̀bùn tó lọ àdánù àtòfò ìdààmú wàhálà àìrọ́jú àìráyè tí ẹ̀jẹ̀ lọ́kàdún orúkọ ọmọ tiẹ̀ ló sùn ní ọba ńbẹ àti lọ àti bọ̀ tí ẹ̀jẹ̀ lẹ́kọ̀ọ́ lè ó náwó nísinmi kò ní nísinmi lọ́sùn kò ní ní làárọ̀ kò ní ní lálẹ́ torí pé ọta ọmọ ìjọ ọta ìjọ tọmọ ìjọ tọmọ ìjọ ọlọ́run ọta gbogbo ń tó ní àlàáfíà ara rẹ̀ èso ọgbà ìdá mẹ́wàá èso ọgbà lọ rẹ̀ ìdá mọ́kànlá èso ọgbà ìdá ọgọ́rùn èso ọgbà inú hílà ìlú ọkàn ibẹ̀ ni ó padà parí ìrìn àjò rẹ̀ sí yóò pọ̀ fọ́ni yóò rọ̀ fọ́ni ọnù ọlọ́run afàsíkọ̀tù ọlọ́run ìbànújẹ́ tọmọ bá kiri olórí ibu kọ́ndẹ̀mìtì torí ìlú òyìnbó òkú ní afọ́gbẹ̀yìn ìlú ẹ̀bọ wọ́n sì padà wọ́n padà dì wọ́n padà dì pọ́ọ̀tù rẹ̀ ní ìdí sọ́lé. Mo fẹ́ gbàdúrà fún gbogbo ẹ̀yin èèyàn tí ẹ̀ ń gbọ́ mi ìjọ tó ti wọ̀ tó jẹ́ wípé kò ń ṣe ìránṣẹ́ ọlọ́run ló wà ń bẹ̀ tó jẹ́ pé ránṣẹ́ èṣù ni nítorí pé ò ń gbọ́ mi lọ́wọ́ òun wò mí lónìí ọlọ́run tó sí kẹ́tẹ́kẹ́tẹ́ bálámù lòun tó fi lè bá bálámù sọ̀rọ̀ lórúkọ Jésù ẹ̀mí mímọ́ sí ọ lójú inú ìjọ tó wà yẹn lórúkọ Jésù iyè rẹ̀ ó sì kúrò ńbẹ̀ gbogbo ọwọ́ tí wọ́n ti fi àgbàdo tí wọ́n ti fi dè mọ́lẹ̀ gbogbo ìwọ tí wọ́n ti kan àbàmọ́ tó jẹ́ pé ó lè kú òun bẹ̀ mọ́
ni oruko Jesu ti Nazareti mo pala seni emi mi mo gbe ojade kuro nbe lati oni lo ogo re ti won ti gba kale ninu ijo yen loruko Jesu emi mi mo da pada fun o lati oni lo ire ayo re ti won o je ko ti olowo gbogbo ni ti o fi ogo ti e sararin din opolopo ninu won gbogbo iyawo niyawo ni won ti ba lopo tan gbogbo omo ijo hotel ni won mo gbe won lo won se pastor nanu ki pastor ma anaiti awon eyan latoju ara ko lohun o ma ba won ti wole e nse pastor nanu pastor nga anaiti obirin olobirin loju ara ntori ipo nwo mo o wa nba ti wole pe tori poko re osi nitosi o ba ti wole e nse lo nanu inti mo mo ni wipe oni se ode lojo kan gbogbo ogun aye e ti won ti gba iwo ti won ti lo ti won ti fi ibalopo ti won ti fi gba isiki ti e tan ti dapo mo ti won nitori ko ngbo mi o nwo mi lowo bayi iye re o si loruko Jesu oko re o pada wa isiki re o pada wa alafi olorun yo si mo ba ogbe ogo ni fun olorun ni oke orun Jesu oluwa wa.